Ẹ kú dédé àsìkò gbogbo tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí á gbàdúrà bábáwó olùfẹ́ wa àwọn àwáṣe yín lọ́ba gbẹ̀ngà fún àánú àtòjúre ńlá láti àrígbà arúgbó fún oore ọ̀fẹ́ láti túnde ọjọ́rú mìíràn nínú oṣù kejìlá o àgbàdúrà wípé gbogbo ohun tó rújú nínú ayé wa ẹ̀yin olúwa yóò fojútùú sí àti wípé ire ayọ̀ ìtẹ̀síwájú ìgbéga àti àlùyọ yóò rú wá fún wa lẹ́nìí ní orúkọ Jésù a ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yìí náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́rú ọjọ́ 17 oṣù ìkejìlá. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé má ṣe di olùborí àná, má di olùborí àná. Àmú àkọsórí wa nínú ìwé Ágáì orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn-án, Ágáì orí ìkejì ẹsẹ̀ ìkẹsàn-án, ògo ilé ìkẹyìn yóò pọ̀ ju ti ìṣáájú lọ ní Olúwa àwọn ọmọ ogun wí. Níhìn yìí ni èmi yóò fi àlàáfíà fún ní Olúwa àwọn ọmọ ogun wí. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá, ìwé Sámúẹ́lì kìíní orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹrìnlá. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé ìwọ kò ha wu ìwọ ọlọ́gbọ́n, ìwọ kò pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́ tí òun ti pa láṣẹ fún ọ, nítorí nísinsìnyí ni Olúwa ìbá fi ìdí ìjọba rẹ kalẹ̀ lórí Ísírẹ́lì láéláé, ṣùgbọ́n nísinsìnyí ìjọba rẹ kì yóò dúró pẹ́. Olúwa ti wá fún ara rẹ̀ ọkùnrin tí ó wù ú ní ọkàn rẹ̀. Olúwa pàṣẹ fún un kí ó ṣe olórí fún àwọn ènìyàn rẹ̀, nítorí ìwọ kò pa àṣẹ tí Olúwa tí ó fi fún ọ mọ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Àwọn ènìyàn kan wà tí wọ́n ti lọ́lá tàbí jẹ́ gbajúmọ̀ rí, ṣùgbọ́n wọ́n ti di kékeré tàbí wọn kò tilẹ̀ ní ohun kankan láti fi hàn fún wọn lónìí mọ́. Kò sí ohun tó burú tó kí ènìyàn jẹ́ ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ ọlọ́rọ̀ rí lọ. Fún àpẹẹrẹ, nígbà tí àwọn tí kò tíì ní ọkọ̀ rí bá ń jìjàkadì láti wọ ọkọ̀ èrò, tí ẹnìkan bá tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọn yóò rí bí ohun tí ó bójúmu. Ẹ̀wẹ̀, àwọn ènìyàn tí wọ́n ti ní ọkọ̀ rí tẹ́lẹ̀, wọ́n lè má rí bẹ́ẹ̀ o tí wọ́n bá bá ara wọn ní irú ipò bẹ́ẹ̀. Bákan náà, tí wọ́n bá ṣe àròyé nípa pé wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ níbi tí wọ́n ti ń jàjàdù fún ọkọ̀ èrò, ó dàbí yẹ̀yẹ́ ni o. Nígbà tí àwọn ènìyàn bá sọ pé àá, nígbà tí o kò fẹ́ kí wọ́n tẹ̀ ọ́ mọ́lẹ̀, kí ló dé tí o kò ra ọkọ̀ tirẹ̀? O ti ní rí, kò ní mọ́, kò ní jẹ́ tirẹ̀ àti tèmi ní orúkọ Jésù. Kò sí ohun búburú tó jíjẹ́ olùborí ìgbà kan. Àwọn tó já ẹ̀ṣẹ́ yóò sọ fún ọ pé ní kété tí o bá ti di olùborí, gbogbo àwọn tó ń ja ẹ̀ṣẹ́ ní ìpele rẹ yóò fẹ́ láti pè ọ́ níjà. Gbogbo àwọn tó ń ja ẹ̀ṣẹ́ ní ìpele rẹ yóò pè ọ́ níjà. Tí o bá fẹ́ jẹ́ olùborí síbẹ̀, ó túmọ̀ sí pé o gbọ́dọ̀ ṣiṣẹ́ kárakára ju ti tẹ́lẹ̀ lọ. Kí o ṣiṣẹ́ kárakára ju ìgbà tí o di olúborí lọ. Tí o bá túra sílẹ̀ lẹ́yìn tí o bá ti jẹ́ olúborí tán, tí o wí pé èmi ni mo dára jù, tí mo dára ju gbogbo ènìyàn, tí wọ́n sì rí mọ̀ pé o dáa tó, o lè pàdánù ayé rẹ o, kí o sì di ènìyàn àná. Dípò bẹ́ẹ̀, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kárakára lórí bí ìwọ yóò ṣe tú dára sí àwọn nǹkan tí o ní láti ṣe kí o lè wà lókè síbẹ̀. O lè ju ohun tí o gbọ́dọ̀ ṣe láti dé ibẹ̀ lọ o. Nígbà tí Ọlọ́run pè mí láti di olùṣọ́ àgùntàn, mo gbàdúrà pé mo máa di ìlú mọ̀ọ́ká fún ìjọba. Mo sì lè sọ pẹ̀lú gbogbo ìgboyà pé bí mo ṣe ń gbàdúrà kí n tó dé ìpele tí mo wà nísinsìnyí kéré sí bí mo ṣe ń gbàdúrà báyìí o. Bí Ọlọ́run ṣe ń tẹ̀síwájú láti mú mi lọ sókè sí i, mo tún ń gbààwẹ̀ sí i, mò ń ka bíbélì mi sí i, mò ń wàásù sí i àti ṣiṣẹ́ kára ní ọ̀nà gbogbo. Èyí ni bí ó ṣe ń bójútó ìrìn àjò mi lọ sókè. Olùfẹ́, tí o bá fẹ́ jẹ́ ẹni tí ó dára jùlọ nínú ohun gbogbo tí o yàn láàyò, o gbọ́dọ̀ ṣetán láti san gbogbo kó sa ipá rẹ ní pàtàkì jùlọ láti lè wà lókè síbẹ̀. O gbọ́dọ̀ ṣetán láti sa ipá rẹ sí
kí o sa ipá rẹ sí i nípa níní ìmọ̀ sí i, níní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yòókù tí ó wà ní ibi iṣẹ́ tí o yàn láàyò, kí o sì lè ṣe iṣẹ́ kára ní ọ̀nà gbogbo. Mo gbàdúrà pé ìwọ yóò dé òkè o sì máa wà níbẹ̀ ní orúkọ Jésù. Kókó ọ̀rọ̀: ó jẹ́ iṣẹ́ ńlá láti wà ní òkè síbẹ̀ ju láti dé òkè lọ. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú, mú mi dé òkè. Nígbà tí o bá sì mú mi dé òkè, fún mi ní oore ọ̀fẹ́ láti lè di ipò mi mú lókè. Má jẹ́ kí n jábọ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí a jábọ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ yín. Ó dàbọ̀.